kí wọ́n rà lọ́wọ́ ẹ ni àbí gèlè? Ṣé gèlè tó wé bí àpẹẹrẹ tó fi ta, bí àpẹẹrẹ tó fi ń, àpẹẹrẹ tó fi ń ta ẹja, àwọn ẹja kíkà yìí, ẹja àwọn àgbẹ̀, ẹja àwọn kí lorúkọ àwọn pípù yìí, ẹja òṣùpá kínní kan máa ń pe náà, àwọn ẹja kí lorúkọ ẹ̀yin, òṣùká eegun, ó mọ àpẹẹrẹ tó máa fi ta òṣùpá eegun yẹn, àpẹẹrẹ yẹn àti gèlè the same thing ni. Ó wá ní kémi wá kí èmi kí wọn kówó mi ilẹ̀ fún ẹ pé mo fẹ́ ṣènáwó kó bẹ́ẹ̀ mi máa ṣọpá mi mú gèlè ṣé òun wáìnì ó wáìnì federal ni nonsense ṣé òun wáìnì federal ni èmi á gbaṣọ mi mà á wá síwájú ẹ dán tá wá ní decoration náà wọ́n ṣe decoration náà wọ́n á fi purple lórí red torí a rí tent tẹ́ta purple ẹ fi sórí fàṣàsì lórí gangan ìyá bùnbùn ìyá dàbí promise jọ àwọn olófẹ́ gbéná owó fún ẹ ìnáwó tí wọ́n gọ́ ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ tá a rí dáadáa pẹ̀lú àdúrà ẹnu tó lé pẹ̀lú àdúrà àwọn tó ra aṣọ gbogbo ẹ̀ la rí o ṣíbí parí ẹ ọba yẹn náà máa tó tẹ́ dádì wa ọba wọn ní first class nìyí o ọlọ́run àwòyìn dádì ọba o adíapẹ́ lórí o bàtàpẹ́ lẹ́sẹ̀ o ẹ̀ẹ́rẹ́yàn fi joyè o wàláì ìjọ tó máa bù yín jẹ nínú ààfin yẹn bàbá bàbá olóyè ọba mi mo orúkọ yín sà ìjọ tó wá máa bù yín jẹ ẹ ṣe àdúró mọ pa yín dání ó dẹ ti sọ ń sìn pé ṣẹ́rọ́kọ òun ó jọ wọ ṣọ̀kan náà pẹ̀lú ọba ṣé dáa kí ló ń pe apáli ẹja tó kú sí ọba gun òlè wọ aṣọ yẹn mọ́ láéláé ṣe lọ́ba ṣe báyìí ọba gun òlè kápálẹ̀ aṣọ yẹn ti gan jù bàbá bàbá wọn ò lè kápálẹ̀ ọkọ ẹ gun òlè kápálẹ̀ bọ́ ṣe kápárì lórí bọ́kọ ẹ ṣe rìn bóyá ṣe apárì ó wá tún mú kínní panama ó tún gbé báyìí apá ẹ̀ ti lọ sókè jù ṣé mi á fẹ́ ṣènáwó kan nàìjíríà ń sìn máa lọ́dọ̀ ẹ ní kí n wá wàá bá mi máa ṣọ wàá bá mi tó sí ṣàṣàyàn bèbí àbírú gèlè tó wù yẹn máa fẹ́ wé lọ́jọ́ pátí mi ṣàṣàláìtì inú wọn sórí let me tell you babe ṣé o tó wá fẹ́ ṣe big girl ó láwọn kan tó máa fi ṣe big girl tó wá fẹ́ ṣe nǹkan téèyàn kò ṣeré wọn láwọn kan tó máa fi ń ṣe èèyàn máa ń ṣe wàá lo brain ni wàá lo sense pé ókè tóyà yín máa kò ti ṣe pátí wàá lo èṣe lọ wàá wò ìyàbò tó ti ṣe pé wàá wò wọn tó wọn ti ṣe pátí lọ so kí ni wọn lè ṣe bọ kò ń ṣe irú gele wèrè tó wéyìn kò ń ṣe irú gele wèrè tó wéyìn ayé òwe irú gele tó wéyìn ìyá àkòfó tó máa ń we gan ó fi ń bè kìkì ó máa fi ń bè kì owó ni ẹni tó wé gele yẹn gan fún ẹ ọkọ ẹni yìí ò ní balẹ̀ ó yẹ kó pe ẹjọ́ kó pe àǹtí ẹ wá ẹ jẹ́ fún yín mọ̀ràn ṣèbí yẹn bíríìtì lẹ pera yín tẹ́ ẹ bá wé gèlè yìí wàhálà ẹ yẹ kánkán ṣe lè dàbí òwìwí ó mọ àwọn ẹyẹ òwìwí yẹn bẹ́ẹ̀ ló ṣeré nǹkan ń ṣe pẹ̀lú àwọn àáfàá tó ń bú
o ti bafa o bu pastor o tun lo fe lo sala walawo ni na tele tele amo e tele tele awon ti o ba mo ni o mo e o fe pada sibe ni se arun ti ni baba to waja eh arun ti yin ba ti e fe be so gbogbo etan arun ti baba to waja o ye ko lo continue igba ti baba yen ti baba yen ti waja ni se tin down lara e o fe renew e ni awa ni o mo se o de wonu yare e lo ko lo se mo wa so fun wa pe o ye ka ma se fa o ye ka lo bon to ba wu e o e wu ti o ijo oni ko lati mo pe o wa nbe te ba lati gba ti baba yen ti lo baba yen lo o se 41 days baba yen o sodun kan baba yen a ri e ko lo ki won laafin yen se mo to nsele ni ton ba ti e so to ba soro sita ati gba ni kini yen ti le lara o le kan si lara gba ti baba yen ti waja so o n wa won renewal lo je ko lo gboyi gbo alamo o tun wa du eleku ile pepe le lo olo aba yin se gbogbo to n wa be to ba je pa bu lo n wa fa awon yan ninu oye to je olohun ni jo bo si fun o to ba ku dada lo wa wa nu e o a bo si fun yin bo to ba pa buru eyan o fe ma fi seka ni o fe ma fi seka o fe ma fi sogun olohun ni jo bo si fun yin ibi to ba ti pori awon olomo a ma dale e lori amoru yin o ti ri pe o ti tasiko renew o ti ri pe awon eyan yeye o wa wo susu o wa ni ti fe fi ejo yi ibi to tan mo ibi to ni lesi ibi to to jayede ibi to tan mo rara ati eri wa ti baba yen po ri ẹ̀yà fọ́tò rí ènìyàn dẹ̀ pè é pé ẹ̀ ló lizard báwo ni ṣàlàfíà ni mo dẹ̀ wáwo gba ẹ́ títí sí o mi rẹ tí wọ́n fi joyè mọ́ ìwọ ló kù bàbá ńlárọ́ bàbá ńlárọ́ ni ẹ̀ ń fowó ra oyè torí kẹ́ ẹ lè ráyè ṣe ti bí tó bá jẹ́ pé ìkà ló fẹ́ lọ ṣe o fẹ lọ gba kini mo ko le be fusugun ka o ni bo se wa yin e ni jo pojo meje tolorun a fi da yin ko se tiku o ko se tarun tolorun a da yin ni iru tori pe ika eyan ni e ika ni e na o rogun to gbe tomo lomo ni o gboko etan o gbogun ti o tin gbogun ti alufulani bayi wo wa yi enta awon meke ti bota fun agbalagba bota fun wo baba kiruko to bota to tori e to bu ma me sabod baba yi ma ti ku leyin e baba yi ma ti ku leyin e baba yi ma ti soro baba yen ko soro to ba so po to teni yo ba ti dake abuku lo ma kan this your time this your time for abuku o de ti kan o wa te anyway te ba wa de ko wa se to soro yen dada e so di TikTok e doro Lizzy le e so di Facebook e doro Lizzy le ẹlẹ sórí instagram kẹdẹ lọrọ lizzy lẹ mi ò sí táwọn èèyàn 100 bá ṣe ń wù ẹ mo kàn fi sọrọ ni o ẹ lè rẹyọ kan tó máa sọ pé ó ti ṣe mí lóore rí ẹ má bu o wọn kàn ní àwọn ò fẹ́ kú o ẹjẹ má dárúkọ ẹ ń bí o dọ́tọ́ yẹn ló bẹ panu wa ṣé wọ́n lè pààyàn kó dúró sí ni àbá fẹ́nu lọ jáwọ́ nùranù tó ń ṣe
no bo gugu ran to nse yin awon to be ra so won kon olodun ti ko mo epo won ma ta ni tori ko se to le ma se ru nko be yin to ja ma wa lo se ti ri pe oye to gba o need to fi gba ologbon loro mi ma ye ologbon iyun oro ti mo so yi te ba gbo pe mo se sokan lanona ti eniyan so pe to ye ko fi we ologbe mu seri awon kan wa to mo oro e to n gbe jade e je ko ma ye wa iyen ma wo ko ti mo so e je ma wo ko ti mo so e je ka gbo oba to fi ejo yi nsi e seri foto won ati eri eyin ma ji wo lati pade ba lo se mora ojo wo sojo wo e ma moro yen sowo o ti ku ko jewe o ti gun igi koja ewe awa la wo be yin ko nse labi aso e yin ko nse afa wa po ti sigbale han lidi oni sin fun lo fenu are so o la won ti gbe sin sile e si church o ti gbe le tori yes abroad nitori alufulani o ti gbe islam le o ti gbe abalawo ru won le di ti o se sin yo se sin e ja wa to fe ja si e lo se n gbo mi e je te like te ba n gbo mi o ri comment mi mo ko to sele bi a Facebook mi o ri comment kokan sa o le ti o ba se sin yo se sin e ja ma wo pa se ma se lele ibi lati di gbogbo e dadu amade olodun je lori social media a ba tun wa gbenu si ko ni pe ko ni jina e ko oju lona ni ka ma wo se boye to je yi a to bu oba a bu oba gbogbo tawon eyan ba tin se olo ma wu a to yan ma ku lo loko eri po loko o wa ri pabi ke tun lo joyi o na lo gbo pa ise o gborogun sowo orogun ati pa igbako orogun ati pa ko igbako ologba sowo lowo oba olorun mo e to gba lowo e o ti e ko ma fi je o tun lo fi joyi bo de ko ara o de ko ma fi ra diaper fo mo o tun lo fi joyi to yo ba gbe yin mo nsin an ba tu bota ah o n regret je to n joyi yen o n regret kini kan ko ye ko n je ebe ji ba lu fulani nu ari fulani ti gba woto woto o ti gba breakfast ti won niyan o ku obas wa to gba ti won na e wa re yan gidi ni o gba agbaye ni ilu yin te n gbe ko se yan gidi nbe eni ti o sara ilu yin e jo ki lo se si ilu yin da fi joye oye te fi je yen jo ki lo se si ilu yin so tun le se fun yin ni abi ti lo tun se fun yin abi emi lo bon le yin oba eyan melo lo bo ladugbo yin
ewo ti ba ni ma soro sheri baba to wa ti ejo nja yin mo wa baba yin je ki wo bi awon ri baba yin ko wa se kini wa je koboko wa je segeya o ba sege aba sege awon mo yin wo yin e dakun awon mo yin wa nbi o e ba wa kobo lati eto ze o aba sege ya mu wa e je ko je woto woto omo ti o ba ti gboro ito ba nse run won nu omo ta ba ti ba wi to ba ti n warun ki o se ta ti parun ni e ti ba wi e ti gbe ja e awon ojo te n gbe ja e te n bu mama fun se ti wa ri pe ko se gbe ja se ti ri pe ko se gbe ja e ti ra duru be se jade fun mama nitori omode yi a ri be se bota fun mama gba yen se ti wa ri bayi e ti ri pe bo se fun awon ti se feyin na yin to se fun mo lo se fun yin mama no gbe je lo de ejo yi ai karo sis shalafia ni sister mi o to jo meta ma mi alasha bi gbe ja e ni iyo wa gbe ja e mo o lo so di ja bayi e wa ro baba e kini na won gbe ja tele tele babo ba gbe ja e mo mi ni wa yin ti anti mi sati mi e ku jo meta ma ma mi ala sha bi o gbe je e mo ni jade baba sege ya e ba wa ko bo rush rush e ba wa fun je woto woto e ti bo loju e ti ka bo loju e fun se yama yama e fun je de gerege e je ko binu kuro di social media ko ti e ko re lo sibi kan baba e je ko je pasan segeya omo ti o ba ti gboro eyin le ma nko logbon omo teti e ton ti geti e lo won ti geti e lo ko gboro mo won ti geti ya bombo lo lizard won ti geti e lo o ti bu awon afa o bu pastor o tu bu eyin na o bu mami alashabi baba won ti geti e lo iti eyin e no network ni e ba soro si ti e oro lomo leti je e ba foro gba leti boyo ma kuro ri show media fun wa baba sege ya ni mo ba wi o e ka ro sister shalafia ni e ku jo meta ma baba sege ya e jo tori olohun a n reti show yin mo wa baba sege ya go mi ri won ah baba yin won ti fun part 1 and 2 e lo wa won ah o po le bi yepe won fun ni el says na fun o says o ro obo were consider ki o ba ye ma bu baba sege ya ah o de baba sege ya wo pe a lo mo wa o pe won eti e ton ge lo yin baba yen ma fi microphone ba soro si amo po ti geti e lo ba mi sege ya won a be fi microphone won a be bi soro sinu e a gbo ba mi e soro soke ah aba sege ya e wo e ma e ko mo yen se ti di po mo yen se mo ton ponle loro start won pon.